lo fi so fun wa pe awon ti o poju ninu na to nri awon obi ni awon obi ba ni ah ki la se to fi je pa ala poju ninu na won ni nkan meji ni ko ona tete mu ti e ku o pe an be lare ala kokko onani yakthurna al-la'n wa ma se pe po to ba ti je pe le pe ni o won ti won se bere kan lodo mi njo ni won ni oko kan sanle o sanle fun yawo fosu mefa bayi mo ani kini yawo se won ni tori yawo ma se pe ni ah owo ti a mo se da toro fi olohun ko gba ko sa fun yawo re josu merin lo o se da iyan abu ni o mo ni so man tin je so man oni ma fowo ranse owo ko sowo lo ko ko sinu ko lo fejo re sun fe ni ti o la li e ki lo senu ti e tin jo ye le pe won ni to ba se pe fomo tan yo tu se foko to ba si ri poko joko yo gba ko ti yo ajoko segbe re yo mo wa won ipin yen fun ni bafu bafu ngba to ko le ti o le ti o le samu marama lo ra fi le le fun pe to ba gbon ju mi lo o le goju mi lo o san le ni oko ngan on ko ni nbere tori o sa wo ku won laya re enikan lo wa ba bere mo ni nisinisin ko tete pada le ko ma toro aforijin lodo olon leyin na ko ma toro aforijin lodo yawo iwa to se ba n to sa fun yawo tori epe lasan ta ba gbo report bo se ndele pe ko si ojo na ti awon ale wa iyawo re wa won se n ba sun o daju pe o diwa mari ni ki lo asa fun yawo re si tori e won lawon obirin ma se pe po won na si mara re ale nikan se pe titi titi nu awon obirin tun se fun ra re oni ani se ko ni da fun ah a'udhu billah ko ma da be sebi o ba na so pe yo se ko se adu asan ju epe lo ti fi ba le yin je bayi gbogbo awon aburu ni sele lojojuma won ni bo la wa si e ma wa jina iye le pe yin na ni o fe pe ba toko je ti o ba si sele pe ko ri nkan kan mu wale ta ni oko ma jiya re ebi wa na ni oko n jade lo laaro dipo ko sadua fun ipo olohun ba yo je keta o atajere lesita o eh olohun jowo ma ya o e ri se re se o owo re legba wale o wa ni bo se lo na lo pada wale to n do bayi o ni mu wale ka da fun so ngba to lo n si gbadua ba to lo n gbadua ah o de oni so ba mo bo in le ri mu bo epe lo fi si mi lo kwale ni to ti e naja to se bi igba to wo ra bayi bi mo se so wu oja bayi ko ti e dagbere o tule ni mo ni epe ya titi ni o se epe won si gba e ri pe yoruba na so pe a ma gba ti malaika n koja lo awon yoruba na roda ninu hadith an-nabi sallallahu alaihi wasallam o ni e ma soro daada lenu tori ko mo lo je pe adua kadu atese o se dede gba tolorun ki salai gbadua yoruba wa ro age ti won si pe a ma gba ti malaika n koja lo so enu to fi se pe olorun gba o ma n lo sukulu dipo ke sadua fun ipe wa lo ma gbe gboroke iwo awon ti won ba se po keji keta won ma le awon oni bo titi to fi graduate inshallah adua to ye ki o se fama oni a ma le oni ba pe ma se danwo ti won ni keko e si ni won ma ko won wa ni iya bo lo ma je si o le mo bi ah iyo fo leyin e radua se fama awon epe lense fun epe obi esi sala ise so o te ba tin se pe wogun ni man tin dun mo ma laye gbogbo nto lohun baba se fun o ko si bo se le da to le fi pe baje ki lo fe fe pe se awon eyan sadua fomo ti won epe lo nse fun ti e awon eyan sadua ko lohun ja won ma ri se epe ni won se fun ise re to nse ta lo wa fe bawi ngba ti gbogbo baba jora won ori ara re na lo ye ko bawi won le ma se pe po sababi akoko nu jojo bi won po nu na elekeji yakfurna al-ashir won ni won ma sai mo ri soko
eleyin saso bi ni ma mole soko obin te ke toko ba lohun ofun lowo ma gbogbo nkan daru e to lowo gan yo de manu gbanu re ona ma beere owo lodo ko gege bo ti se joju si oko won na fun lowo mana ki lokan pelu po lo lowo ju ninu anti ntaye ti ki lokan o nsiro owo awon yoku ni fun yawo re lowo to beere to ba sati beere aseju to toko ba wa fori se to forun se e ri popolopo okunrin won gba aru nitori iyawo opolopo nse kondo nitori iyawo opolopo nsi se bristo ke tin gbe panpan tin sise levura wallahi ko le toju iyawo o wa fori si oforun se o wa kowo kala rin se tawon egbe re ma fun iyawo won anu ko pa nti re nle olori ibu o tun fi tala kokoku okunrin go ma wa o pe wo lo iru aye o ma wa wa aye to da ni iyawo o bu lo ka fe ni alai mori oko sanwo makare alai mori oko o tun ba gbo mo odo alai mori oko ko je ye oja awon ma re alai mori eran die lo je laaro alai mori oje ti malu losan alai mori oje ja lale oni nikini olori ibu ah olorun ma gberu won ko wa to ba gbe ko wa gba to ro da mo on rerin nisin to ba le gbe ko wa salu ah elomi o ti dide ti oni mufila to ro ko mufila tori ko awon obirin buru baje ah so ama tolorun ba fi yawo rere to fi tayo lore wa le oni more tolorun se fun ah elomi o ni ko bata wallahi ti o ti jade lati mi somolu yo ti de iyana paja pe mi wo bata ke be ni o wo bata tori pe fitina obirin ah elomi ma le oko jade ni ladugo to to koko awon yo to gba fi koni ma ko fi lo gba lai je pa nse marathon subhanallah adupe fọlọrun pa awon obirin muslimi awon ise be awon obirin e da o won ni kini tawa na kan bori lasa ah inshallah inshallah awon obirin muslimi pa pa julo awon ahlus sunnah wal jamaa won ise be soko won won ise be soko awon obirin rere niyan kọlọ jẹrun wọn pọ láwùjọ wa so tori di eleyi anabi ni nkan meji ti o ja awon obirin ọpọ nu nanu ko tumọ si pe ah ebi anabi ti sọ tẹlẹ naa oun ni mo n se pe kini n ba tun se ebi anabi ti sọ tẹlẹ o lalai more ni wa n o se kọda n o tun jawe si ah kese ta anabi min ni pe ẹtẹ na mo anabi fi n kilọ fun yin ni se wo fe wa aljanna ma ya lai more so fe wa aljanna ma ya sepe sepe tori pe inshallah awon ti o jade nnu pe won ejele won o jele pe won o ja lai more won po bi idhnillah ko lo nsa awon iyawo wa be ko sa awon ma wa be ko sa awon iya wa be ko se gbogbo obirin muslimi be ko won ma je ile pe ko won ma ja lai more